Ìgbàlà ọ̀fẹ́ pẹ̀lú Olusegun Ladegbuwa. Ó wo dídùn ìfọ̀n ó ṣe iṣẹ́ kó níyàn wọ́ra kéeku lánẹ́ tí kò sí mẹ́dọ̀ ó má bá di ọ̀fọ̀ òsáré mọ́tò bírò lámúrálù kẹ̀kẹ́. Ó wí ẹ́xódù orí 14 ẹsẹ̀ 13 ó wí ọ̀fọ̀ mo ṣe ìwé rán wọn nìyàn ní ọ̀fọ̀ kẹ́m tún darẹ̀ mi gúlégúlé ẹ má bẹ̀rù ẹ má fòyà jígẹ́ ròdò jẹ kí wọ́n lè rí ìgbàlà Ọlọ́run Olódùmarè ó má fún wọn mẹ́nẹ́ni nítorí fọ ó gbọ́ ọmọ ará Íjíbítì rẹ fojú gan ni rẹ nìyí ẹni fojú gan ni rẹ mọ̀ àwòrán òun rẹ mi mo mú ọ̀fọ̀ ṣeéṣe kúnà máa jẹ́ nabinu ṣùgbọ́n tí n fẹ́ kó sí mẹ́dọ̀ torí àǹkanjú túlú ọ̀ràn torí ìgbà rẹ̀ ètù sí nọ̀bẹ̀ gẹ́gẹ́ bí Mósè ti wí rán ọmọ Ísírẹ́lì ọ̀fọ̀ kan ròdò jẹ wọ́n yé mi gúlégúlé nítorí ogun rán mi rí Ọlọ́run Olódùmarè ti ṣẹ́run ọ̀ràn bá nẹ́gẹ̀lẹ́rẹ́ mi náà ń gbé rẹ́nà ẹ̀ ọ̀fọ̀ ó má mi kàn tí kò gbẹ́kẹ̀rẹ́ lé Olódùmarè nítorí agbẹ́kẹ̀lé Ọlọ́run lẹ́ni dógó fò okun púpà rè nínú ajú rẹ̀ yìí èdè náà pàtàkó rongodo rè má pinya àti Fáráò àti ọmọ ogun rẹ̀ bẹ́ẹ̀ bá nẹ́yìn rẹ̀ bẹ́ẹ̀ kẹ́náyà jẹ yìí èdè náà pàtà rè má bomi lọ lórúkọ Jésù. Òwe orin Dáfídì 114 ẹsẹ̀ 3 títí fún 9 ó wí ọ̀fọ̀ okùnrin ọdún pàpàbóra Jọ́dánì ìyẹn gbókìtì gẹ̀yìn sẹ́yìn dédé òkèrè gborin wọn bẹ kíṣì bẹ̀kẹsẹ bútàgbò àtọmọ òkè wẹnẹwẹnẹ ìtọ́dọ̀ àgùntàn níwájú Ọlọ́run Olódùmarè àwòrán oródo nínú ìfẹ́ Ọlọ́run Olódùmarè àbẹ́gbọ̀nrin ó yẹra rí ìwà gbàgbọ́ fọká máa ṣòro ule torí èbòjúmú kú ọmọ ake Jésù máa ṣe yépayépa ìdáná ródò ti Jésù olùgbàlà ẹni rè ń ṣe aláṣẹ pé ó gbàlà rẹ ni nítorí ọ̀fọ̀ dédé òkè lè níwájú rẹ pátá rè má dilẹ̀ dédé irun rè dàbẹ̀ ń ká ọ̀fọ̀ éṣeéṣe pátá rè má dìṣìṣe gbàdúrà rẹ ojú rẹ bẹ̀rẹ̀ àṣìtẹ̀wọ́gbà bẹ́ẹ̀ni ṣe na san ojú ní tẹ̀ tọmọtọmọ ojú ní tẹ̀ tilétilé bàrẹ́yìn ọ̀tá bàrẹ́yìn òdì lè rí ayọ̀ rẹ pátá korongodo aṣẹ́nurógó rẹ bẹ́ẹ̀ni kú báyìí nítorí ọ̀fọ̀ àfọwọ́pawú àfẹ́rìkìjọbi láṣẹ Ọlọ́run Olódùmarè ó wà pẹ̀lú rẹ àlàáfíà títí dí ìgbà náà ra tó má pàdé mo fẹ́ kó máa níran ọ̀fọ̀ mo pinnu Ọlọ́run Olódùmarè ráyé rẹ ráyé mi ó súnwọ̀n ó tún gbórin jùrà lénìí rárá ẹni lọ gbànádùrà rẹ ọ̀fọ̀ wúwa láyé Ọlọ́run Olódùmarè ó máa wà pẹ̀lú rẹ túlétúlé Jésù Olúwa wa. Àmín. This is Olusegun Ladegbuwa, stretching beyond the temple to reach the lost.